Kéré o kéré àwa ń wá Ìjẹ̀bú state noyin noyin o. Thank you. This is Tony Ajayi. Kéré o. Ijebu state noyin noyin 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 o. Àwùjalẹ̀ ọba wa ó fọwọ́ sí Ìjẹ̀bú state o. Àkárìgbò ọba wa ó náwó sí Ìjẹ̀bú state o. Orúmọlúsì ọba wa ó lọ́wọ́ sí Ìjẹ̀bú state o. Èbúmàwé ọba wa